Olorun ti fa yo saye wa e ma yo e ma jo e ma jo e ma yo Olorun ti fa yo saye wa e ma yo eni to ti ku o ni ko si reti fugo ma so kun ma o se ni ko ma yo ise mi aye yi o ma fe kun rara o ko sani to ma rerin ti o ni koko suku o mo wo ku o leran o ironu o da mo e ma jo igbagba e lowo o ogun si ma gba ile aye o gba fun e ogun si ma gba o Olorun ba mbe lẹyin rẹ o wa kúkú gba o e ma jo e ma jo Olorun ti fa yo oya wa gbọdọ ọrọ to n lọ lọwọ yi lọwọ yi lọwọ yi ọrọ to n lọ lọwọ yi pariwo wipe ọrọ to n lọ lọwọ yi lọwọ yi ni December sọ wipe fimi lakan balẹ. Jẹ́ kó bọ́ sí fún mi o Ọlọ́run jẹ́ kó ṣeṣe fún mi o Ọlọ́run fi mí lọ́kàn balẹ̀ sọ bẹ́ẹ̀. Fi mí lọ́kàn balẹ̀ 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 jẹ́ kó ṣeṣe fún mi o Ọlọ́run fi mí lọ́kàn balẹ̀ oya wipe oni gbe ko ni jina wa gbere le oni gbe ko ni jina ye. Oni gbe ko ni jina wa gbowo de oni gbe ko ni oya wa gbọ wipe irin ajo mi gba me. Oya ni Nigeria yo orire oya ni Nigeria yo orire oya ni Nigeria yo orire oya wa gbo o gangan ti gangan ti mo mọ̀ ẹnìkan wà mí wọn ò ní dìde ìṣẹ́jú kan fún ní nẹ́síà àjọ máa rí 2019 tẹ́ni yẹn bá wà mí ẹjẹ́ ó fò sókè kọ́ ní ẹ̀mí ní ẹ̀mí ní ẹ̀mí ní ẹ̀mí ní ẹ̀mí àlùjọ náà dà. Ẹjọ́ báyìí là ń ṣe báyìí là ń ṣe kan táwọn ti wà ń jó ọ̀yà wípé jọ̀wọ́ Edumare fún mi ní mọ̀nì. Orí ló ní ṣe ẹjọ́ ọ̀la lókè o bóyá sọ bẹ́ẹ̀ orí ló ní ṣe o ẹ̀dá ọ̀la lópin o ẹ̀yìn ti gbọ́rọ̀ dú ẹ̀yìn ti gbọ́rọ̀ dú ẹ̀yìn ti gbọ́rọ̀ dú orí ìgbọ́rọ̀ dú orí o
Ejo ma fo soke, ejo ma fo, ma je ko fo ju e lo,
ejo ma fo soke ejo ma fo o ya so fu wi pe o fe bo ko mo da ju e lo o fe bo ko mo da ju e lo o fe bo ko mo da ju e lo o fe bo ko mo da ju e lo wo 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 mo wo baba kon be yen mo de wo de kon be yen awon mejeji o ma lowo ju Davido lo so fe ni meta igbe mi ni emi ni emi ni emi o ya korin si won leti pe edun mare fun mi ni mo ni edun mare fun mi ori lo ni se eda o na ro pe o ori lo ni se Oh, no, Igbo kwanu. Thank you. Mega lo pe ni. Taba tun ma rira a so pe abi ni ya lola olorun abi ni ya mega lo pe ni.